Ola Shade Monsu. Let me tell you, mo saiso adura mo ju. Mo kon ni kin noju ti e ni kin nora. Wo, ki lo ni lo mi? Bibeli. Mi o su mi je su tori oro e. Lai lai. Iya Rainbow ni gbogbo eniyan mo si. O je gbajugbaja osere, eni to ti bere si kopa ninu ere ori tage lati igbaye Yoruba to gunde. Ojo kerindinlogun osu kewa odun 1942 ni won bi Esther Idowu Phillips omo bibi Ijebuode ni ipinle Ogun ni Yarimbo. Ijebuode ni o ti lo si ile eko alakobere ati grammar ki o to di bi pe o lo si ile eko awon olutoju alaisan nibi ti o ti gba iwe eri gege bi akose mose. Yarimbo sise fun bi 20 odun gege bi olutoju alaisan lawon ilewosan to je ti ijoba se bawon yawo ise nse tojo won so kan na toje njeun kan na tojo mu kan na se ko darara ni ah ma kan na lo o to ni ma mi ode ni omode ni e oponu je chicken na je chicken na wo mo fe se tutu fun yin ka gbo ma fe yawo kan ta fomo mi he ben ma fe yawo kan ta ile ya daru gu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  beni lakoko to si wa lenu ise na lo ti n fi ife han si ri ori tage amo leyin ipapoda oko re Augustine Ayofemi Phillips lo wa darapo ni kikun ninu ise ire ori tage a o meni ma se nu gbeyin o so me to ko ni o mo o ti e le mo abo gudi o lo ko ni yen nigba ta wa location lodo mo to n ba gbogbo wa soro pe ko ni kaluku toju omo e to ra amo mo to ma se a o meni ma se nu gbeyin wo ma ko mu layin wa okay sori irun ti mo fe se fun e to ba ti pe 3 days a ma tutu ninu ere osumare ti o kopa ni o ti gba oruko na to fi di ilu moka pelu oruko Iyarimbo je mo tele tele pe osumare ti atani wa mama osumare ni gbogbo aye n pe mi mo wa lo ba awon yibo se ise ko ngba ta bu se ninu film won yen o le wole o pa omo ta mi meji awa merin no mu o wa ni ka hax en to ba se dada no ma mu gba temi ma debe titi ri opo awon omo yen le ati gele ataso mo tun ni bo abe si ni suku kana yo o wa nbe gba to wa ni court se mo po omi yen yi nwa wa ni ah why who beat mama are you still crying mo ni e omi wa latagbare ni to ba ya stop I want to greet you and say you are Osumare. I've been waiting, then they call. Money, you know Osumare means rainbow. Hey, we better call you Mama Rainbow then. Be Mama Rainbow, she jade ni. Kolonka, ere ni Ido Phillips ti kopa ninu re. To fi mo apadi, eru, ajeni yami, lagidigba. Fi ladadi, omo oku orun, okan soso, ife otito. Irepodun ogidan agbefo abeni olori maku taiwo ati bebe lo o nfunra re ti gbe opo ire jade o si ti dari opolopo ire bakan na sori ogun ma dete ma joro to wi iya yin feran yin ni be ni te ba jona nkan gbona kini wole ro ko won fi eru e to ba jona se ko fẹ ro elo loyin o si ti loyin ki lo wa wa si pe yayin wa so fun mo ti loyin o wa lo nlo Iyarimbo je ni to lowo lara ti ope niyan si feran imura re ara oto ni pataki isowo wegele re o je ni ti olorun fun lebun to si ti ni iriri to po gege bi osere a fe fi won ba se nwe omo tutu nigba to omo tutu ba daye
nigba to omo tutu ba daye boya hospital lo bi si abile iyen o ni ko ma se eto fun eto ni pe e kokko mu epo pupa e fi pa omo lara ni kekere kan to we fun eyi ni o ni je ko marun opo awon osere ni won fi iyarembo se awokose idowo philips ki roju lenu ise o pinu lati ma se loko miran mo leyin papoda oko re o duro ti awon omo re pelu ise asekara oniruru awon ile ise ni idowo philips ti soju polowo won lenu ise re lo ti gba opo ibun idalola